kélé jìrẹ o. èjì rẹ. ẹ bá ń kélé jìrẹ o. èjì rẹ. ọmọ Táyé lòlú. èjì rẹ. ọmọ Kàyìndé ńkọ́. èjì rẹ. ẹ bá ń kélé jìrẹ o. èjì rẹ. epo ń bẹ ẹ̀wà ń bẹ o. epo ń bẹ ẹ̀wà ń bẹ o. àyà mi ò já rárá o. àyà mi ò já láti bíbẹ́ẹ̀jì. epo ń bẹ ẹ̀wà ń bẹ o. ẹ mọ̀ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣù àtẹ́lẹsẹ̀ níbẹ̀ náà o. ẹ mọ̀ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣù o. afẹ́fẹ́ lẹ́lẹ́ máa gbóhùn mi ròkun o. ẹ̀fúùfù lẹ́lẹ́ máa gbóhùn mi rọ̀ọ̀sà. ó dìlé ọmọ lọ́jọ́ bí òní o. Eléjìrẹ́sẹ̀ bẹ́ńlẹ̀ ní àbúrò òde. Táyé lòlú àṣánú àtọmọ Kàyìndé àṣánú ẹ̀ máa dá gọ̀jọ̀gọ̀jọ̀. ọmọ Àtinúkẹ́ Mary mẹ́bí wá náà ní kí n. ọmọ wọn lọ́yẹ̀ Èkìtì ẹ kú ọdún o. ẹ kú ọdún ẹ sì kú àṣeyẹ. èjìrẹ́ ara sókun wíníwíní lójú orogún o. èjì wọ̀rọ̀ lójú yá rẹ̀. ọ̀kan bá bí èjìlá wọlé tọ̀ mí wá. wọ́n wá wọlé alákìsà wọ́n sọ alákìsà donígbàṣọ. Bùnmi kì í bọ́ relé o. bí Táyé ti ń lọ wájú ìrìn pẹ̀lẹ́ ní Kẹ́hìndé rìn lẹ́yìn ẹ̀dùn àgbórí igi réferéfe. ẹ kú ọdún ẹ sì kú àṣeyẹ. bóyin ṣe mọ̀tẹ̀ nínú afárá. ekùlú mọ̀tẹ̀ lálá èrè. òjò lámọ̀tẹ̀ nínú ọ̀pá. ọdún onídé ká mọ̀tẹ̀ rọmọ òbí lórí àtẹ. ọgbọ̀n ọdún láyé o. ẹ dúpẹ́ lọ́wọ́ orí èèyàn àpérí. ẹ dúpẹ́ lọ́wọ́ sẹ́dẹ̀ yín tí ó padà lẹ́yìn ẹ̀yìn. toró ní ní gbé ni orí ní ńlá ni. ó wá dìlé àwọn bàbá ẹ̀yìn ọmọ Abẹ́jóyè o. ọmọ Ọ̀dọ̀fin Ògbólú ọmọ Ire o. ọmọ Ọ̀dọ̀fin onísàsì ojú pa. ọmọ Kólú ògbé ògbé náà kó kílé bàbá ẹ̀yìn. ọmọ ní nẹ̀bẹ̀ níṣẹ́ o. ẹ kú ọdún ẹ sì kú àṣeyẹ. ó wá dìlé yèyé tó bí yín lọ́mọ. ọmọ wa mọ̀ gbọ́ o. ọmọ ẹkùn ọmọ oríire dádé. ọmọ jíwájíwá lẹ́kẹ̀. ọmọ olùtọ̀ èṣù wóró fùkọ̀nà pókílé bàbá ẹ̀yìn. ó bọ́ níjọ́ wí ládùúgbò bàbá ẹ̀yìn. mẹ́bẹ́yìn lọ́mọ ẹlẹ́gẹ̀ẹ́ ọ̀rẹ́ tẹ́nìjòkó. ọmọ àìmọ̀rí kì í gbé sínú àgbàdo náà kó kílé bàbá ẹ̀yìn. ọmọ ọlọ́yẹ mọ̀ gbọ́ o. ọmọ ọlọ́yẹ ọ̀rọ̀ fẹ́ kíta náà sán gangan. ọmọ aṣọ́rò ṣe pìtì tútù sí o. ọmọ ọlọ́yẹ mọ̀yìn ó wá dé Èkìtì kété. ọmọ olókè méjì ìtakọ̀tabo lórí ara wọn. òkè lábọ́bà kú wọ̀lú ayé pé tálẹ́ni tó bọ́bà rè dé àgbọ̀n. ọmọ olókè mẹ́rìndínlógún mẹ́ta dúró bọ mẹ́ta bẹ̀rẹ̀ bọ. ọkọ tó kù lẹ fi gbódó nínú ilé bàbá ẹ̀yìn. ẹ kú ọdún ẹ kú ọdún ẹ sì kú àṣeyẹ. mẹ́bí Ìyábọ̀dé àtọmọ rẹ̀ mi jẹ́ ná pè mí sórí aago. wọ́n ní Òṣùpá akéwì ìgbéralẹ̀ kò dìde. wọ́n bá wa kéléjì rẹ o. wọ́n lẹ kú ọdún. wọ́n ní pọ̀mọ́ níjà ìgbà lọ́wọ́ wa. orógbó ló ní ẹgbẹ́ o. obì ló ní ẹbí kú dànù. ẹ̀wà ló ní ọmọ wa kẹsì mọ́ bẹ́ẹ̀. happy birthday to you o. Michelle ó kú ọdún o. ó kú ọdún ó sì kú àṣeyẹ. ọmọ Ọ̀dọ̀fin Ògbólú náà pókílé bàbá rẹ̀. ọmọ òpó lè jì ọ́ òpó odò lè kọ́ ni. ọmọ àjò ní sanra náà pókílé bàbá rẹ̀. ó kú ọdún ẹ mọ̀ ní fọ́dún èyí so òpin lágbára ọlọ́mọ ọba. ọmọ Táyé lòlú ọmọ Kàyìndé àti Michelle. ikú ní bá ń bẹ lóde àyà fún yín. àrùn níbẹ̀ lóde àyà fún yín. ìbànújẹ́ ní bá ń bẹ lóde àyà fún yín lágbára ọlọ́mọ ọba. Ìyábọ̀dé ló ní wọ́n mọ kì í méje mẹ́jọ. ó ní happy birthday to you o. ọmọ Táyé lòlú àtọmọ Kàyìndé àṣánú pẹ̀lú Michelle ẹ kú ọdún o. ẹ kú ọdún ẹ sì kú àṣeyẹ. ẹ mọ̀ ní fọ́dún èyí sópin o. ẹ mọ̀ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣù àtẹ́lẹsẹ̀ níbẹ̀ náà o. ẹ mọ̀ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣù o.